ban shadua eyi to dani kolohun fa se si oruko mi ni alaja mistura aderomu asafa tawon lolufe mi mo si temi ni success ori eto enu onikan la wa lori kilari go tv shadua mi o fi han ko se mi lore Johnny ko as smooth as in ko don moran dada ṣugbọn a dupe fọlọhun igba ti ayin kekere ni mo ti bere si korin mo bere ni ile iwe alakọbere primary school ni igba yen mo ni uncle kan won wa ninu awon to ko mi ni school ni igba yen ni oruko won je Alhaji Abidin Ganiu awon na so fun dadi mi ngba yen pe omo yi o ni talent te ba le nawo e ka won se iwon kokon fun ko ba le fi wo studio nigba yen won ma n pe studio kan ni demo studio iyen ni first studio te yan ma n kokon lo ko to di pe yan lo si normal studio gangan lati lo fi korin won lo si demo studio yen mo korin yen igba ti mo korin yen everybody wa impressed ni pe ah eni ti o se iru nkan bayi ri to de se dada bayi ah omo yi won gbodo mojuto dada o ni talent to se gbogbo e la fi lo mo wa se demo orin ti mo ko ni demo studio yen ni Alhaji Abidin Ganiu yen wa mu lo fun Alhaji Wasiu Kayode Asidik ni pe Alhaji egbon orin yi omo yi omo yi omo yekere ni sugbon ni talent Alhaji Wasiu Kayode Sodik won omo mi ri won me to su mi won gba mi towo tese Alhaji Wasiu Sodik lo wa ko owo ti mo fi se orin gangan to n pe akole eni temi ni success Alhaji Wasiu Sodik lo kowo gbowo ta fi se na ko le igba ta wa se tan Alhaji wa mo lo fun Afisco Films Afisco wa igba ta won tese pe ah ise yi o ma se pe no omo iru awon nkan ti won fe ni asiko yi ohun lele na fi gba tolohun ere iro la awon Alhaji Wasiu Sodik pa n gba yen olohun lo ba won so di oto lo le fi di oto ti lojo eni to ba je mi ikorin mo study public administration ni Kwara State Polytechnic ibi meta lo kun si ti mi ba se business o mama sese ni ile ise ijoba boya lori television ni o boya lori radio ni o pe ni ile ise ijoba sa ma sese nbe abi ki ma ta onje tori mo ni passion fun ka ma se onje ka ma danu ma se gbogbo o ma ja si oro ni pa e mọ pe o ma n pe nkankan ni mood o depend lori mood teyan ba wa iru emi nsin emi o ki n binu anyhow ti o ba n se pe bi a nkankan sele to biyan nu mi understand you because e mọ pe mood eyan lo ma determine n teyan fe se lasiko teyan wa nkan mi to tun ma wa n bi mi nu bi a ti ba n sise lowo ti mo n korin ti eyan ba wa n be to distract mi leyin yen nikan ko si nkan mi. Ojiji ọ̀rọ̀ tó dáa dúró ni ọ̀pọ̀ ẹ̀dá ló ń ṣàdúrà ó ń rawọ́ ra sẹ́sọ́ lọ́hùn. Orúkọ mìíràn tó bàbá pè mí òun lorúkọ tí wọ́n sọ mí lọ́jọ́ sínú mistura. Ó ń kírun fọ́lọ́hun tọ̀sán toru ó ń gbàwẹ̀ ó ń ṣàdúrà tọ́lọ́hun ò ìgbàdú àwọn. Nǹkan tó máa rántí wa fún náà lòun ni nǹkan tá ti gbé lọ́wọ́ yìí débi pé tí a bá sí mọ́ náà àwọn nǹkan tá à ń ṣe yìí bó jẹ́ lórí youtube tó ń play ẹ̀ tó ń wò bó jẹ́ àwọn cds tó ń ti rà tó ń wò òun náà nà fi máa rántí wa ń pè ah nígbà kan rí èèyàn kan ó ń jẹ́ Alhaji Mistura tèmi ni success ó ṣe nǹkan báyìí then àwọn èèyàn ta dẹ̀ tún súnmọ́ tí ẹ mọ̀ pé kò ń ṣe ní opportunity láti súnmọ́ gbogbo èèyàn èmi máa ń sọ̀rọ̀ kan fáwọn èèyàn tó súnmọ́ mi pé mo máa ń like ní positive impact nínú ayé gbogbo ẹni tí n bá mọ̀ so mo dẹ̀ wà very sure pé ìwọ̀n bá gbogbo àwọn èèyàn tí mo mọ̀ yẹn wọ́n máa sọ ní nínú ìwà mi ni pé àlájá o èèyàn báyìí ni
nkan bayi lara positive impact teyan ni ninu aye won. That's it. Temi ni success Olorun gba be fun mi baba dala ya robi gba be fun mi o ala first awon fans kan wa they are youth like me won fe sese tan se yi so and they are like ah me no fe da bi temi ni success o fe da bi temi ni success o fe kose ko possible keyan to doga eyan man kokodo omo ise ni but awon mo to wa ntansin they will just be like officer corin iwo na ma ri pe to ba se nkan to ba sise yi to ba ko leyin eyan kan to dangajia to danto dada to ba pe esi bi kan ko lo ma corin radarada lo ma se nbe gba to ba ni ko se kini kan gba yin le ru ma ba e le won ma gbon le won ma se gba advice ti mo ni fawon youth to wa ntansin pe e kose te ba ko e mo kiko ni mimo te ba wa ko tona e tu wa fi e ma gbagbe olohun ke fi tolohun ke fi siwaju awon fans wa ololufe wa to ku eyin gogo bi to tin rowo to fi ra gogo ise wa atawon ton wo lori youtube na owo na lo na to fi wo eyin ina oni wo wo yin o gogo on ton fe ni ti dada olohun a se en to kan ta olohun aleji ni siwon ki gogo wa no ka sha ma sun ka ma sun mo olohun ka ma fo olohun ba sile ni gba kankan. Alaji Wasika Yedi Asidik ati Alaji Afsat Asidik because awon ni mo wo waju bi mentor se nti mi so yen ye awon gangan ni mo wo e mo pe ko si baye le waya wa na le nton wo ton tawon waju awon kan na wo awa na so awon temi wo waju awon mejeji ni Alaji Wasika Yedi Asidik Alaji Afsat Asidik 100 yen awon mejeji mo fun temi ni success Olorun gba be fun mi gbogbo aso tin ba ti wa comfortable ninu e mi like n waso to tight eyan ma wa le mi dada gbogbo aso tin ba ti wo tin ma wa comfortable tin ma rin dada soro dada tin ma tin ki ton ba ni ki wa korin tin ma re enu soro tin ma le ri jojo gbogbo aso temi wa comfortable ni ti o free ti mo wa comfortable ninu e sha mo ti pari primary second loku pelu university o Oba Olorun dakun se ni rorun fun mi Oba Taala ya Rabbi se ni rorun fun mi o ah emo ko mo ti so na gbogbo nta nse ohun ni yalenu bo yalenu po lori sirisi o po lori sirisi ama ati mo ti gbowo to ti mo ti won ti pe mi fun ereri ti mo wa ni eniyan obirin pe lo ni ma gba won ko so pe send account number there's another kind of any other send 1 million I'm like I drew 1 million mo wa pe ni elo sa e ka san sa emi ni alaja mistura ti mo pe yin ton laipe ton ni kin pe yin mo ri nkan bayi e jo owo kini owo show eni mo ni won ni aso kere ni mo ni rara sa mo di bere se mo ke iru yalenu kan ni e mo pe ni o ye ko bere pe ah elo ni owo yin ko bere won kan ni o ke send account number mo de send ah mo kokan won pe duro na bi ya to le ni bo la npe mo ti roruko eniyan mo ah bi mo ye pe won ni ah won na ni pe sokere ni rara iru ya lenu kan ni o ba taala ya rabbi ba de fun mi mo lọ sílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ìnáwó reading private school ní Ayọ̀túgà Machine mo kúrò ń bẹ́ mo lọ sí Abiola Foundation Comprehensive College mo kúrò ń bẹ́ mo ò ṣetán níbẹ̀ bàtà kó kúrò ládùúgbò yẹn mo wá padà lọ sí Ogijo Community High School mo wá lọ sí Kwara State Polytechnic ibẹ̀ ni mo ti study public administration. Statistics mo 80 but though borrowed course ni but mo like ti lecturer yen ba de bayi ori ma nfo mi mo de ni carry over ninu e bi atori pe mi really like mi de foju si mo ni carry over ninu e but mo pada se mo de pass e e ti mo like ju psychology
wa crazy ju npe kan toast eyan lo yeah ah ko sin to wa crazy ju kan toast eyan lo e ba awon baba agbalagba kan ma ko inu somo to jo mo nu won ah awon kan yen bo e mo pe iru awa ta te because ni school gba yen awon an bori so bo yen ma ba wo to nbori soro o yato si awon mo to ma mura normal mo si ma ba won soro bo mu te dupe npe igba ti nkan yen sele se mi o ti bo sasiko ti ma fe se tan so eni to de lecturer to toast mi gba yen course o really se important course se nti mi so yen ye so ko fun mi problem to ba je course yen wa nu awon course to je important course wa ni o le fe fun mi problem because o le fe kini carry over se mo pe ma de tu sese pada lo tun lo se ni so ko nse lowo ebe na eyan de ti ma ma be lohun pe olohun jo maiki mai ko ri temi so ehn so mi ti change no mama wa teyan wu lati kekere na lo si bayan lara di lo si bayan di beyan se wa yi mi ti change gbo awon ko ti mo like lati ma se ngba yin na mo se nse nsin awon ore wa to jobirin gbe burun ni awon obirin e ma pe gbogbo obirin lo se gbe burun a ma soro to ba ja awon ore mi tati awon ore tati ri ti pe we talk about things to ti tati jo se ti pe seyin e ma awon ore wa ma ma bere ara wa that's it ti ba de wo pe bi ejo ta nre en bi o ti fe ma se pe kini gbogbo wa le jade ka lo catch phone ko te din pe mo se temi ni success rara mo tin korin te n pe mo ti man lo sawon event e mo ko e ranti pe mo so tele n pe uncle mi kan wa Alhaji Abidin Ganiu uncle mi olorin ni won a ni egbe kan Islamic Musician Association of Nigeria ISMAN uncle mi e wa nu awon members won ni gba e so uncle mi yen o ma mu mi lo gbogbo event won even ko to din pe mo se temi ni success itori e mo le so vividly npe awon kan wa nu awon to nkorin to sese de nsin ti mo je senior won bo a need yen oni kaluku na mo ge ninu are ni gbogbo odun ti mo nsan mi ti bi kin ti wa ninu association yen 3 years kin to se temi ni success se en ba mi lo so mo ti wa mo ti e mo ke gbogbo awon asiko ti onku mi yen de mu mi jade emi ni kokolo mo kekere to nkorin gba yen nigba yen Alhaji Rashidat omo dunu oun ni first omo kekere olorin muslim to kokko se awon album mi leyin na loko emi leyin na loko mo so Alhaji Musirat omo alayo so awa meta yen awon mi na wa bo e mo ko gba wa ta se rira wa the same ore mi omo kan na wa ore wa na ni shukura ta se jere yen o si nigeria mo so gbogbo wa yen to ba ti lo awon event yen gbogbo a ma n korin nbe se mo ko gba emi ti se temi ni success to ba de so pe ka si npe on stage gbogbo awon asiko yen le ma si mo se nti mi so yen yi te ba fi ni okay fe se kini kan on stage nsin gbogbo awon asiko te ti bere yen le ma si mo tori gbogbo gba yen na le tin korin te tin korin ta gbangba tawon eyan tin ri yin so but temi ni success gangan pe mo release temi ni success a year after ni afisko release video e audio na kokko release ni odun yi temi ni success is 15 years yeah she dem pa mo ton bi ni 15 years ago mi gan nile hausa o tin lo le oko so lodun yi bayi temi success is 15 years ka ma wa si gbogbo awon asiko ti mo ti kankan lo ma tele onku mi yen jade light e ti se album so e ti ri npe o ti pe